Jòhánù orí kẹta. Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Nikodémù, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru, ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ń ṣe, nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe, bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù wí fún un pé, a ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán? Ó ha lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí i? Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ara ni, èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù ú, ìwọ sì ń gbọ́ ìró rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó ti wá àti ibi tí ó gbé ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Nikodémù dáhùn, ó sì wí fún un pé, nǹkan wọ̀nyí yóò ti ṣe lè rí bẹ́ẹ̀? Jésù dáhùn, ó sì wí fún un pé, ṣé olùkọ́ni ní Ísírẹ́lì ni ìwọ ń ṣe, o kò sì mọ nǹkan wọ̀nyí? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àwa ń sọ èyí tí àwa mọ̀, a sì ń jẹ́rìí èyí tí àwa ti rí, ẹ̀yin kò sì gba ẹ̀rí wa. Bí mo bá sọ ohun ti ayé yìí fún yín tí ẹ̀yin kò sì gbàgbọ́, ẹ̀yin ó ti ṣe gbàgbọ́ bí mo bá sọ ohun ti ọ̀run fún yín? Kò sì sí ẹni tí ó gòkè rí ọ̀run, bí kò ṣe ẹni tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá, àní ọmọ ènìyàn tí ń bẹ ní ọ̀run. Bí Mósè sì ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn sókè pẹ̀lú, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ ná, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, nítorí tí iṣẹ́ wọn burú. Nítorí olúkúlùkù ẹni tí ó bá hùwà búburú ní kórìíra ìmọ́lẹ̀, kì í sì wá sí ìmọ́lẹ̀, kí a má ṣe bá iṣẹ́ rẹ̀ wí. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe òtítọ́ ní wá sí ìmọ́lẹ̀, kí iṣẹ́ rẹ̀ kí ó lè fi ara hàn pé a ṣe wọ́n nípa ti Ọlọ́run. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá sí ilẹ̀ Jùdíà, ó sì dúró pẹ̀lú wọn níbẹ̀, ó sì ń baptísì. Jòhánù pẹ̀lú sì ń baptísì ní Ainoni ní agbègbè Sálímù, nítorí tí omi púpọ̀ wà níbẹ̀. Wọ́n sì ń wá, a sì baptísì wọn, nítorí tí a kò tíì sọ Jòhánù sínú túbú. Nígbà náà ni ìyàn kan wà láàrin àwọn ọmọ ẹ̀yìn Jòhánù pẹ̀lú Júù kan ní ti ìwẹ̀nù. Wọ́n sì tọ̀ Jòhánù wá, wọ́n sì wí fún un pé, Rábì, ẹni tí ó ti wà pẹ̀lú rẹ lókè odò Jọ́dánì, tí ìwọ ti jẹ́rìí rẹ̀, wò ó ń baptísì, gbogbo ènìyàn sì ń tọ̀ ọ́ wá. Jòhánù dáhùn, ó sì wí pé, ènìyàn kò lè rí nǹkan kan gbà, bí kò ṣe pé a bá fi fún un láti ọ̀run wá. Ẹ̀yin tìkára yín jẹ́rìí mi pé mo wí pé èmi kì í ṣe Kristi náà, ṣùgbọ́n pé a rán mi síwájú rẹ̀. Ẹni tí ó bá ní ìyàwó ní ọkọ ìyàwó, ṣùgbọ́n ọ̀rẹ́ ọkọ ìyàwó tí ó dúró tí ó sì ń gbóhùn rẹ̀, ó ń yọ̀ gidigidi nítorí ohùn ọkọ ìyàwó. Nítorí náà ayọ̀ mi di kíkún. Òun kò lè ṣàìmá pọ̀ sí i, ṣùgbọ́n èmi kò lè ṣàìmá rẹ̀yìn. Ẹni tí ó ti òkè wá ju gbogbo ènìyàn lọ, ẹni tí ó ti ayé wá ti ayé ni, a sì máa sọ ohun ti ayé. Ẹni tí ó ti ọ̀run wá ju gbogbo ènìyàn lọ, ohun tí ó ti rí tí ó sì ti gbọ́, èyí náà sì ni òun jẹ́rìí rẹ̀. Kò sì sí ẹni tí ó gba ẹ̀rí rẹ̀. Ẹni tí ó gba ẹ̀rí rẹ̀ fi èdìdì dì í pé òtítọ́ ni Ọlọ́run,
nítorí ẹni tí Ọlọ́run ti rán ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, nítorí tí Ọlọ́run kò fi ẹ̀mí fún un nípa òṣùwọ̀n. Bàbá fẹ́ ọmọ, ó sì ti fi ohun gbogbo lé e lọ́wọ́. Ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run ń bẹ lórí rẹ̀.